Ladies and gentlemen, love on the quella lava. Love on the love in you. Lend me your ears. Hey, I'm in the tea, you lati bola bari. See it in motum pete. Etati egborom yo. Etati egborom yo. La bari di mo pete yo. Lori national no. Eh, me far. Member of the order. Of federal. Republic of Nigeria. Federal government, don't feel for me, la puja. Mo beso para yo. Eteti egboram yo. Hey, eteti egboram yo. La America ni mo wa, la go gundun. Mo sare lo bago. Bonita long pe yo. Ojo mo nilu. Ilorin afonja mo so pe kilode oni mo porire. Congratulations. Olori re kini. Oni mo ti ni nomination. For national honor. MFR. Oni se mo ti ri paper. Mo ni mi o ri paper. Mo ba dari re le o. Mo sare lo browse. Lori internet. Mo roruko mi. Lori internet ni category MFR modupa opa oto o modupa opa oto o mi mo ba mura mo dari de Nigeria ki to dari de federal government what if me ni letter congratulations woni ka padera labuja Abagba, Odi Keja, Latinu Keja, Oja Buta, Awon Taleni Bawa Lo, Kabi Esio, Alaye Aye Toro, Isola De, Isola Sis, Omo Kulodo, Alaye Aye Toro, Barista Twins, Kade Pelori Kipa, Tawosi Pelese, Opa Kiyola, Isola Bawa Lo, Sila Jolo, da odeyemi ayo akon oji owo mo loye moye ojo ipara deti eni abijoye o un loye npa o pela lagbada o alade mi jemenu alawu lati bu se lajolo atunjolo awa pelu professor kunle kunle akonda mi o professor kunle lawali e pe ni ile o ma laro Modede o Adabuja Jalo tewo gba wa o Olare waju Zakaria o Akoda ami o Isa Isa Omo nilu ni lorin afonja o lo tewo gba wa o oko Maryam oju ola pe baba ganiya Baba Kabira, Baba Rafias, Baba Muhammadu mi, Baba Folohunso, Baba Shafao, Omo Onilu Odife Oju, Baba Nigbe lo nse be, Omo Oji loju elekan bi eku, Otomo lomo, Otomo lomo to ti e, Chief Executive, MMCC, Atanda mi, Isa Isa, Media, Media Consultant, Tombe Labuja pelu New York City lo tewo gba wa o pelu Sharafa Alabelewe oko mo surati baba momo baba omo meji baba Sinop mo tewo gba wa o ni gbata Adabuja Bolaji Rasaki Asami Bamu oko idowo gbo baba Fatimata baba Abudu Karimu mo tewo gba wa o jide omo ata odupe ojo o pelu omo Bolaji Abudu Gani Abudu Lai oko Agusa oko
cherry bag, Baba Basira, Baba Fayida, Baba Aerao, Commissioner of Education. Nikwara Nifowo Seshanile, Ilorin Ilorin Afonja o, Wote Wogba wa o, Odupe Ojo, Akuo ni Airport, Nigete, Adabuja, Wopo wa Odo Teli, Come yet, Odeli, Tombe Labuja, Ile Sheo, Borongola, Amo Oyadeji, Omo Olupo Olupo Alaelu, Awon Ote Wogba wa o, Dije Mumu, God, Eshobo Dupe Ojo, Handsome, Oyadeji, Mo Dupe Ojo, Nigba Todi, December 20, Tadebe, Alokuri Yasa, Ni National Conference Center, Batodi Dokeji, 21 of December, 2006. Lagome wa lowuro, Lawonu Center, Loba Loba, Nijoye Nijoye, Oba Alade, Kabi Esi Oare, Mumi Gbadebo, Alake Abe Okuta, Teju Osho, Oba Wa, Adedapo, Oluwo, Iluwo, Service Chiefs, Nigerian Army, Navy Belu Air Force, Chief of Defense Staff, Gbogbo Won Ofun Lori, Nigba To Di World of Entertainment, Won Announce, Fuji Creator Funra E, Oma Gbade Lola O, Mr. Fuji, Ari Water Lokere, Oyo Siwaju, Siwaju Obasanjo, Okiki Baba Iyabo, Ogboye Lemi Lowa O, Lobabo Mi Lowa O, Ari Water Lokere, Nimo Bate Wabazo, Eruku Lala O, Ari Water Ta Lokere, Oni Mai O, Tori Mo Mahashere, Oni Motiba O, Wafun Bashali, Eleshe, Loye O, En, Ori Shiri Shi Professor, Ni Wafun Loye, Ajo se wa ma baje o, hey! Ajo se wa ma baje o, ah! Mo ba sere lori NTA, NTA plus, won wo wa America, won wo wa ni Japan, won wo wa ni London, to fi kari aye, won wo wa ni Thailand, mo dupe dupe, mo dupe opa o to o, hey! Mo dupe opa o to o, ah! Ese mo dupe o, mo dupe ojo, Gbogbo yin pata, Committee of Friends, Nbe ni Ibadan, Father before Father, Iná Ọlájí, Ibrahim Omi o, Amọ o wa de o, Ọmọ ọba ni kiri, International Contractor, Tobi Dori, Baba Olóyè, Handsome Latifu yi o, Oyedoyin, Aláwo Látìfò, Adiyo Adé Oyinbó Eléko ni Ibadan, Handsome Oyelade o, Mo dupe ojo, Baba Olóyè, ajadi mi Lamidi ni o, Oyinbó ni Taya, Taya ni Ibadan, Adun Madan, Apa Afari o, Ese Afari o, Agbada Afari, Handsome Lamidi, Mo dupe ojo o, Tobi Dori Olóyè, Bayo Akolade, Omo Olora, Olora nilu Buwara, Omo Akokodo, Omo Adede, Olora lomo Hondo, Tobi Dori Adisa OCM, Adisa Mayor Tumba Olori Ileise, Adidas Group of Company, Kabiyesi Oloja o, Oloja Luepe, Isola Mikamoru, Omani Maseun, Pelu Otunba, Bola Bola o, Bola o Debi, Epeni Lewon Malaro, Pelu Ola Nihun, Ti Professor, Mufuta o, Ajo Se Wa Ma Baje o, Hey! Ajo Se Wa Ma Baje o, Ainde Ogun Iwe Oye Iyamori, Isolo Wo Loloye Yi, Isolo La Loloye Yi, Oti Godu Fadari Sinu, Olopolo Bife Loloye Yi, Asise Lode Ebeni Lori Merit Mi, Odupe Fala Awura Oba To Fi Semi Ni Loju Mi O, Ise Mi Nikan Loloye Yi,
gbogbo ni fuji ni ile ni dile dogo didi to video ke kari aye ni gbogbo ala jo ni eyin le ran mi da abuja kin lo moye yi wale fun bo wa oye bi jisi o ena bi jisi eba ho olohun bo bi le kari o ainde mo moye yi je mo pa national ona ipa ide momo ile ije mona kero juje president ipa kero juje mo ile ije mona association of professional ipa kero juje mo ile ije mona drummers of nigeria o ipa kero juje mo ile ije mona akonde omo ile ije Ademe faru Ipa ide ti mo ile ije imona Omo je president Ipa